ti awon ya wa so fun pe to ba ti di meba gbe yi ara bi o mu ba te re yo so ya wa lo master si lati wa itikaf bo mo le gba lan bana di wa itikaf na tori pe inna shayakum inna sayakum la shadda ole to awon ka ru wa se ara to pe ni awon ka na se tafsiri yi si a to ni program mo mi abala wa itikaf isa lo ngba lo rewa aku yo fe wo ibi lo pa wa siri isa lo na je pe a o kan de nu wa to ya pe mo ma je re ro wa ti ya wo je to mo je loju mo ko so je nu le ola se ma ta kun da ma sa to to de ba se ba yo de ba se la ga na mo be de se de mo mo wala yukabbu ma nafsan illa usaha àwọn bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wáyé lẹ́la rẹ ẹgbẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ lẹ́la rẹ pé ṣé tí a bá ti bẹ̀rẹ̀ mẹ́wàá gbẹ̀yìn ramadan ọ̀rọ̀ ẹgbẹ́ dojú rú wọn lọ́wọ́ pé sọ́jẹ́ jọ fún ọkùnrin àti obìnrin láti lọ́nà ara wọn. ibẹ̀ ni ẹ̀rẹ́ lórí rẹ̀ ẹjẹ́ àti sùúrù ẹjẹ́ ẹ̀dẹ́kú léèrè ẹ̀sìn ní wọ́n fún ní lẹ́sìn àti láìpẹ́ bẹ́ẹ̀ máa bá ẹnìkan bí wọ́n bá ń pè wọ́n lẹ́yìn àti sáré wọn máa dáhùn rẹ̀ láti máa fi dáwà lẹ́kọ̀ọ́ ìsìláàmù onítọ́kùnrin àti obìnrin máa dọ́dọ̀ ara wọn lóru ramadan ọ̀sẹ̀ wọn làbọ̀ dọ́dọ̀ ara wa bí ẹ̀ka ẹ̀wò ọgọ́ta wẹ̀ ní ọlọ́run lóhun sọ lẹ́tọ̀ọ́ ọkùnrin àti obìnrin ẹni lọ́dọ̀ ara inú ramadana fún ẹni bá sọ lọ́kọ̀ aṣọ̀bọ̀ra wọ́n jẹ́ fún yín wà á tún lè bá sọ lọ́dún náà ẹni ẹni aṣọ̀bọ̀ra fún wọn. ọlọ́run sọ wa pé alẹ́ ọlọ́run àdàgùn fún tọ́ta ta lóhùnà àgbàgbọ́n bàtà bàárẹ̀ ẹ̀tọ́ ọlọ́run lọ́wọ́ gbogbo bá ṣe é ọ̀tẹ́lẹ̀ ẹ̀ jàmbára yín gbogbo ọlọ́run ẹ̀yẹ̀ bá ara yín bàtà bàárẹ̀ ìgbò ọlọ́run fi ọ̀dà ilẹ̀ ọlọ́run fa àdáhàn bá ṣe òkúta ẹ̀rọ àwòbìnrin yìí ṣùgbọ́n wọn látún bá ṣe òkúta wọn á tó bá fi kúrò lẹ́bí màsáàjì abẹ́lẹ̀ ni yóò tó bá wọ ìtìká fún un náà yí tó ti kó lọ mọ́síláàsì pé mi ò ní jáde odidi ọdún ìyá orí ti yọ fún. Wọ́n yọ jáde ilé. Ó kò lè dọ́rọ̀ ẹ̀rọ ẹ̀ wọ́n tó bá ìtìká. Padà bẹ́ẹ̀ ní kí ẹ̀ ti dàrú ìbéèrè ẹ̀ ń tẹ́wọ́ sí ìtìká fún kò sí owó burú ọlọ́rọ̀ ẹ̀ wọ̀ rẹ̀. Kìyà mú lórí òbí wọ́n rẹ̀. Bàbá ìjà gbọ́ bílà bàbá ìjà bá rà. Bàbá ti jẹ sáré. Kìyà mú lórí òbí wọ́n rẹ̀. Ìrùn nìkan ọdún àṣùgbọ́n kò ti dópin. Àbábọ́ abirima ti gbóhùn olo mọ́síláàsì gbóhùn náà wọ ìtìká tí ò ní jáde ọwọ́ abẹ́ ni ìtọ̀sílẹ̀ ìwà tààlì ìdá ọlọ́ọ̀ rẹ̀ kẹ́ni òun àti ìyàwó rẹ̀ kó lè yọ ọdún òun lè mú fún àìkú òun fẹ́ wọ ìtìká ọlọ́wọ̀ lápọ̀ ọlọ́run kíláàsì tọba tí wàá dà ní ẹ̀mí ó ti yẹ̀wò fún ọ nípa ẹsẹ̀ mi dé ọ̀la tó bá ṣe òun ó sì jẹ́rìí bísímílà wọ́n mú dàrú òní ẹ̀ta máa àtà ìdábẹ́lẹ́bù nìkà fain aristom mi ọ̀rọ̀ sí dáadáa. a ti kàwé rí ẹni nígbà tẹ̀lé rí tó yẹ ẹ̀sùn fún lérí jáde. lérí jáde ní síbò mi máa tọrọ pẹ̀lú wa mímá tàkàlù wàlìdán wàlẹ̀ àkùrọ̀bù na wàlẹ̀ nìṣà yìí wàlẹ̀ nìṣà yìí nàṣì ìbò wàlẹ̀ nìṣà yìí nàṣì ìbò mímá tàkàlù wàlìdán wàlẹ̀ àkùrọ̀bù na mímá kọ́lá mi hàn áwò kazu à nàṣì ìbà máfúrúdà. Let's see if I'm not my boy.
لرجال نصيب لرجال نصيب مما ترك الوالدان والأقربون وللنساء نصيب مما ترك الوالدان والأقربون مما قل منه أو كثر نصيبا مفروضا. للرجال نصيب مما ترك الوالدان للرجال نصيب مما ترك Laying that along the Odyssey to Russia, Tana, pay our motor, come away, or yet come from all the war. All I want to go here would be a name, but he let Yarani, Babarani, very dad in the sea, very dad in the sea, oh, Mamma, Taraka, why? لرجال نصيب مما ترك الوالدان. Yo sí, yo sí. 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 Y
Tu vas le reporter, tu vas le faire. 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 Tu vas le faire.